kali ke bo ba ro lo la mu yesi ha da mu yutafakati ti o jo ba ma ro ko ma da ni beere ojo lodo lo a je ni la je ma a ni la je o ba wa ro imamu yo wa ro kale awon ru yo ma wa jade ta alquran ti wa ro suwa le ru gbo ni jade ti la re mu be last day I need to go to the house. Báàdì wọn jẹ́ ẹ̀jáda tó bá ń kúránì bá ń bẹ lára wọn tá ń bá ń lò ọ ayàtọ̀. Wọ́n fọ́dí lù kìtá bí láì hákà sọ́sọ́ irú. Fọ́dí lù kìtá bí láì. Ọ̀la tọ́lọ̀ ń dá kúránì. Hákà sọ́sọ́ irú. Wà láì òdodo kẹlẹ́ lọ́wọ́ fún kí alára kúránì. Wọ̀yẹ́sì hádùrú lẹ́. Àgbà ni má púpọ̀ ní ti púpọ̀. Yẹ̀sì hádùrú lẹ́ àbúrọ́rù. Ẹ̀yẹ rẹ̀ mọ̀ bàgbà ni dà. Kí irú káfí yẹ ti. Pamọ́ àbàgbà ni pamọ́ láti jọ sẹ́ ti pamọ́ ẹ̀ ọ̀yẹ kọ́ lóhùn dídí kó lọ ìlú wa dáhùn. Ọlá tí láwọ́ túrúgbó ni mo ní. Ká máa tọ àgbà ni a jẹ́rẹ̀ mẹ́. Oníwọ̀n Wàláyé kàláyé tó o bá kọ́ sínú àlùkùrá yìí báyìí ọ̀rọ̀ ọlọ́run ti dìbò. Kàṣá. Bàbá súnmọ́ bàbá gbogbo àlùkùrá yìí ti mọ́ ti ń lọ lè kẹ́lẹ̀ kan mọ́lẹ́ àlùkùrá yìí ò sí lára rẹ mọ́. A ní aṣa kàlẹ̀ ọ̀fẹ́ mọ́ ibi ìṣẹ́ kí ló ti dé. Bàbá bàbá ti wà ní àgbà ìjọba àmúkájà màgá sọ pé mi nìyí kì í mọ̀ wọ́n ló ti lé ní 38 years nísìnyí tí mo ti fowó ra sọ kẹ́yìn àwọn èèyàn wò ni wọ́n ò sì pòmí tọ́lí kíní gan torí buhari yẹn. Ọkẹ́ olúfọ́ ìnáka. À ń tẹ̀kọ́ ìmùlẹ́gáàsì. Sọ kákùrá nìyẹn jòkó rẹ lálàáfíà wọ́n náà mọ fáwọn tí ń bínú rẹ lóúnjẹ. Allah. Ó gbẹ. Allah wa kúwa. Dìstọ́pà ni ọba. Allah. Kákun ó máa bọ̀ wáyé wáyé àwọn níyìn níyìn. Fọ́n kí ọ̀dọ̀ bá ti kálukúrá ní ìjòkó rẹ lé. Àǹtà tó ì. Wọ́n lè ti mọ wọ èmi mú mọ kà sí sẹ́sì ni ó ti tó kówó fún mi 15,000. Ẹ lulẹ̀ dọ́gba ẹ lulẹ̀ dọ́gba 3,000 dọ́gba lọ. Àyà kún mú lọ. Ẹ ti tẹ̀lé bẹ́ẹ̀ ni. À ètò bá tún yín lé mọ àpò yẹn. Bọ́jú wo di èyí mẹ́ta àǹtà tó ìmúlíkà sí. Ọbẹ̀ yẹn bá kéw gbogbo èèyàn ni ó sì yìn tọkéwu tọlọ́run láwí o tóòkè nítorí tọlọ́run tóòfin jàmbá èèyàn tóòfin wúrí òkú tóòfin rẹ tóòfin gé apá èèyàn tóòfin jẹ́rìn èèyàn láyà ìlànà ìkàgé wà tọ́fí wà kẹ́yìn tàmáàdì wà kí ni mú àwọn àbá ṣerú eléyìí ẹgbà mi ṣẹ́gbẹ́ kọ̀ sáyé mọ́kọ̀ sọ́run wọn ni wọ́n bá kí o. Àwọn olúwa ní mà. Ìsá máa ta ni àyàwó bí bá lè bí wọ́n sá. Àwọn ọ̀sán àdúrà fún gbogbo yín. Àmọ́ èmi ò bí wá sí kan jọ èyí ti wòlíì mọ̀. Àlá. Mo bẹ̀rẹ̀ ti rí lẹ́rí yìí o. Mo bẹ̀rẹ̀ bá Christopher
ọdìbọ aṣíà lọmọ ní wòlí máa ń jẹ aṣíà ìsámọ tàlẹ hayáhù obìnrin tí wọn dá tó ìmáàmù tọlọ ń bá imú ìtìjú kò lẹmìí rẹ tó pa á bàbá ọkọ èébú ìyá ọkọ ọjẹ gangan àwọn ẹgbẹ ọkọ kọmọwọ sí gangan àwọn ẹbí ọkọ lọgbọgbọ ọfọjú ọdọ alẹ ti gbogbo wọn lẹẹkan náà fọta pan lili jama yẹ fọmọta pan lili jama yẹ tí wọn fa ètò sí ọ ọmọ yẹn jẹ ni wọn mọ ẹni tó bá dá a báyìí tí ò ní wà ọlọ́dún ní wà kọsí wọn.